baba o ti ko iya si mu ama bi olohun oba wa nlo ninu oro olohun leti ma eh asina insana bi walidayhi hamalati ummuhu olohun wa gbe latara oyun hamalati ummuhu ta olohun oba juwe fun abani o bere lati bo lati bi oyun e wo wahala ode ni oyun ododo te ba sase olohun te ba sase olohun igbadun wo ni nbe nbi ajosipo pataki julo to be obi to tun wa fe caterpillar lopo o lo si je fun umuru e pele mi o o ti e me gbadun re ni to ru nko Allah amalati umu amalati umuru ala ni iya wa gboyun te ni o kere lo su meje mejo meso mewa boka mejila hamalati umuru ama mi a ma ji oto lori ti o si lu odun meje Allah afẹ olohun dara re nbo mi ara n to je pe lẹyin ọdun mẹta to ti wu oyun lo bimọ tọmọ ti wu eyin lati mu yẹ ẹ wo condition ni wa wa sayyidina linsana bi walidayhi amalati umuru olohun wa ni wa anna wa ana ala wani ma gbọ olohun wa ana ala wani olohun ni ko le ma yi ta n sọ ko si le ma yi ya ijọ tó yún bá ti jó wà á nà ala wà ní lóbìnrin náà tún báláǹsì ná ẹ tẹ̀lé mi o obìnrin náà ní sẹ́kìrì kò sí tóbìnrin èé fi wá gbé oyún àtọ́jú òní bàbá tó tẹnu mọ́ ń rò pé olóyún inú ìjọ là ń gbóni ẹlẹ́jọ́ ń bẹ oníkọ́ ń bẹ olóúnjẹ ń bẹ olóòórùn ń bẹ olóòsè ń bẹ wàhánà àìlẹ wàhánì ilé ègún ń bẹ ìgbà yòóní bẹ tẹ àsìkò tó bá lóyún yọ ọmọ búyì tẹlifí ọmọ kẹra wàhánà àìlẹ wàhánì torí kí wá ló fi ń gba gbogbo ọ̀nà yẹn kọjá síbi torí ọmọ ní ọlọ́run gẹ́ màá bò yín ó ní wà nà aláwání aláwání àdánwò kẹ tí ọjọ́ ra àwọn lóbi tó lóyún ọmọ complain tó bá sọ pé kùn lónìí ọsẹ lọ́la ẹ̀yìn lọ́tànlá ó lè tán níbi ìdígísẹ̀ ahọ́n a máa dúró bi èyí bá ó ti ẹ̀gbẹ́nu kò ṣe é ṣe. aláwání gbogbo rẹ̀ náà torí kíni torí ọmọ táwa lọ́lọ́run ọba ń júwèé mẹ́rin tani ń lasọ tẹlẹ rẹ fún wa wàbísọ lùhù fi àmẹyìn àní. má gbọ́ wọn wàbísọ lùhù fi àmẹyìn. lẹ́yìn ìgbà tó bá ẹ wá wo wàhálà oyún ọlọ́run á fo wàhálà kan tọ́wọ́ pé tó bá wúwo lòún máa ṣe ó là wàhálà ọjọ́ òkúlẹ̀ ọlọ́run ò lé ẹ́mbáàsì lórí yẹn ọwọ́ àpòjọ́ ìtọ́jú ọjọ́ ń bọ̀ ẹ̀ ni pé kò sí ẹ tó lè pìdíkìtì àfọ́tò ni rẹ̀ omi gama kó sì oyún tí mo rí ọ ẹbí o oyún tí mo rí ọ rọrùn oyún tí mo rí ó nira díẹ̀ kò lè sọ àmọ́ bọ́jọ́ kúlì ó sì rí ẹnìkan lè sọ. wàbí sọ́ọ̀lù ṣe àmẹ́yìn. ọlọ́run wá ní wàbí sọ́ọ̀lù àti fúnfún ọmọ lọ́yàn fún ọdún méjì ìwú ni ṣe wàhálà mẹ́ oyún wàhálà bíbí wàhálà ọyàn fúnfún ọmọ bí ọba kún àwa lójú okun ọlọ́run lójú tí ọmọ bá mú ọyàn fi ọkà tí ìyá ọmọ sì jẹ yóò sì kú òun rẹ
وبصاله بعينين وبصاله في عامين أن اشكرني ولوالديك إلي المسيح ما هو لهم أبا صرا صرا أبا تي بني كان بني كان نجن طبعا بيبوكي أدوبين صرا ọkùnrin lọ́bẹ̀yìn kò sì níbo bínú jẹ́ báyìí kóbìnrin lọ́bẹ̀yìn kò níbo bínú jẹ́ ó ní pàṣípùrú ní pàṣípùrú ní ẹ máa dúpẹ́ fún mi. ọ̀lẹ́wà lè jẹ́ ìgbà ilẹ̀ ìyàlẹ́ máa ṣe ẹ wá máa dúpẹ́ fáwọn.